Page at Dr. Zabby's talk show. Akígbogbo ilé lóko lẹ́yìn òdì lọ́nà wípé akókòjọ ọjọ́ ṣeré ọ̀dẹ̀ ọ̀dà bí èmi ọmọ yín àbúrò yín olólùfẹ́ yín Dr. Zabby talk show ayé ọpẹ́ yọ ṣe ọlọ́dọ̀ títí yín náà ní agbára lọ́wọ́ Ọlọ́run ayé ọpẹ́ a máa yọ fún wa ni. Èwo la mú wá fún wa ní ọjọ́ títí òní wípé ká sáré ṣe àgbéyẹ̀wò ẹ̀. Gbogbo ẹ̀yin tí ẹ máa ń bá wa pín ètò wa tẹ máa ń bá wa like tẹ máa ń bá wa share mo mọ̀ ọ́ lóore God bless you. Mo kí ẹ̀yin ìyá mi ẹ̀yin bàbá mi wípé ẹ ṣé gan ni Ọlọ́run ò ní ṣe yín lẹ́yìn nìkan. Aráàánú gbà aráàánú Ọlọ́run aráàánú ènìyàn ní agbára lọ́wọ́ Ọlọ́run. Ẹ jẹ́ ká sáré lọ sí ṣe cup of tea ká fi kalẹ̀ sí. Ẹ ṣé gan ni. Tó bá ṣe lè ní tó bá ṣe lẹ̀ ẹja gbọ́ ní Ṣàbólà Sons tiwa kò ní ṣòro. Ṣàbólà Sons Nigeria Limited káròyìn èèyàn tó ká bá bẹ́ẹ̀ mú gbà. Bọ́rọ̀ bá dọ̀rọ̀ ilẹ̀ àti ilé tó já sí pé ẹ bá fẹ́ talẹ̀ ralẹ̀ tàbí ẹ fẹ́ ralé talé. Ká bá ní kọ́lé gbalé tó dáa fún ni. Ní gbogbo Ìjẹ̀bú Òde àti ìpínlẹ̀ Ògùn pátápátá. Ṣàbólà Sons Nigeria Limited. Gẹ́gẹ́dẹ́ ẹgbà bẹ́ẹ̀. Yàtọ̀ fún pé wọ́n ti fọkàn tán finú tọ́jú olódodo níbi iṣẹ́ wọn. Ilé-iṣẹ́ wọn ti níwèé àti òǹtẹ̀jọba tó pé. Wọ́n yàtọ̀ fún àwọn gbàrọ̀gùdù estate and properties tí ò lóǹtẹ̀jọba. Ṣàbólà Sons Nigeria Limited. Wọ́n wà fún gbogbo ènìyàn pátápátá. Léyìí tó fi jẹ́ wípé wọ́n ní àwọn ilé ńláńlá àti àwọn ilẹ̀ ńlá bíi mansion, duplex, plaza, complex lóníranran. Bẹ́ẹ̀ sì ni wọ́n ti ní àwọn bungalow, flat. Léyìí tó wẹ̀ ò gara rárá. 5-bedroom flat, 4-bedroom flat, 3-bedroom flat, 2-bedroom flat tàbí self-contained. Tó bá wá sí nípa ọ̀rọ̀ ilẹ̀. Ṣàbólà Sons Nigeria Limited. Wọ́n nílẹ̀ industrial, commercial àti residential land. Ó sì acres tàbí plot by plot lẹ́ńfẹ́. Ẹ kàn sí wọn lónìí lọ́fíìsì wọn. 32 Dagon Street, Ìjẹ̀bú Òde tàbí number 9 Adesinbo Street off Molipa Road, Ìjẹ̀bú Òde, Ogun State, Nigeria. Ẹ lè fàtẹ̀jíṣẹ́ sọwọ́ sí wọn lórí ímeèlì wọn sabolawood08059@gmail.com. ẹ̀lú wọn ní +234 805 217 1294 tàbí +234 903 681 5871. Kí n tó gbàgbé fáfàní àwọn tó wà lókè òkun. Ṣàbólà Sons Nigeria Limited. Wọ́n bá ní ralé wọ́n sì ń bá ní kọ́lé pẹ̀lú òótọ́ ọnú láìsó nílé ń bẹ̀. Ṣàbólà Sons Nigeria Limited. Àwọn ní bàbá tọ́rọ̀ bá dọ̀rọ̀ ilẹ̀ tàbí ká bá ní kọ́lé. Tí ẹ bá ní ẹni ìbéèrè fún ìpolówó yẹn ẹ kàn sí mi lórí WhatsApp number mi. Ẹ máa rí WhatsApp number mi ní lóòrèkóòrè lórí ètò. Tí a bá ti mú jingle ti charity wa wá ẹ máa rí ní inú fídíò ti jingle ti charity wa. WhatsApp number mi ó wà ńbẹ̀ fún ẹni ìbéèrè tẹ́ bá fẹ́ béèrè lórí ẹ̀. Ẹ ṣé gan ni. Èwo la ní ká gbéyẹ̀wò lọ́jọ́ títí òní torí ọ̀rọ̀ yẹn ó ń dùn mí bákan. Mo dẹ̀ mọ̀ pé bóyá wọ́n máa dùn ọ̀pọ̀lọpọ̀ nínú wa náà nìyẹn. Wọ́n ní tíwájú ò bá ṣe lọ ẹ̀yìn á ṣe padà sí. Wọ́n ní kinní kan tá a bá lùlùlùlù tí ò bá ṣe kinní kan mi mọ òwe máa ń wù mí láti pa. Ó dàbí ilẹ̀kùn náà, ilẹ̀kùn tó bá ń kàn tí ò ṣì wá ṣàlẹ̀ wà kankan ṣe. Yálà o fẹ́ padà síbi tó o ti ń bọ̀ tàbí o fẹ́ wólẹ̀kùn yẹn ṣubú. Òun ni ọ̀rọ̀ wípé a ní ìyà ń jẹ àwọn bóyá mélòó báwo la ṣe lè pè é bá mi fi sí comment section bóyá ṣé 80 la máa pè ní tàbí 60 tàbí 70% ní Nàìjíríà ní ìlú Nàìjíríà ń bẹ̀ yẹn. Gbogbo àwọn tó dẹ̀ ń sọ̀rọ̀ yìí fídíò yẹn ń bọ̀ ọ́ mo ti ní kẹ́ ṣe cup of tea. Gbogbo àwọn tó ń sọ̀rọ̀ yìí ẹ̀yin náà mọ̀. Ẹ pariwo nípa EndSARS kí lẹ rí gbà bọ̀. Ẹ pariwo nígbà tí ọmọ live and direct tó ń communicate pẹ̀lú ọ̀rẹ́ tí àwọn Lagos State kí ló máa ń porúkọ buses wọn yẹn. Ẹ̀yin tí ẹ bá mọ bọ́ọ̀sì yẹn bá wa type ẹ̀ síbẹ̀. Tó ń pa ọmọ yẹn bóyá Jùmọ̀kẹ́ tàbí kinní kan lórúkọ ọmọ náà. Ẹ pariwo there's nothing come out from there. Nothing tó jáde ńbẹ̀ nǹkan kan ò come out ńbẹ̀. Ariwo yìí la máa pa. Ṣé ẹ̀ ń dìísí fún àwọn aráàlú ni tàbí ẹ̀ ń dìísí fún ara wa? Tàbí àwa gangan ta sọ wípé a ní kinní yìí sẹ̀ a ní ọ̀ lè rí ṣe àló ti wọlẹ̀.
tí wọ́n pọ̀ nǹkan tí Rufai sọ o. Rufai Oseni máa play fídíò yẹn wípé aṣáwà àwa tá gbàgbọ́ nípa Yorùbá nation nìkan kọ́ là ń sọ bẹ́ẹ̀ because ìgbà tá à ń sọ tá à ń lọgún yẹn 3 years ago 2 years ago 4 years ago wípé a ní kò sí nǹkan kan àló ti wọlé sẹ́ẹ̀. Ẹ̀yin tí ẹ bá wá fẹ́ máa jáde láti wá máa tákù àwọn tó ń ṣòṣèlú yẹn ń sìn, ó yẹ kó ní statement kan tó yẹ kẹ́ máa wá máa sọ fún wọn. Bọ̀ ìbẹ̀rẹ̀ lélẹ́yìí, ẹ má jẹ́ kí n sọ gbogbo ẹ̀ tán, ẹ tiẹ̀ jẹ́ ká gbọ́ lẹ́nu ọlọ́rọ̀ nù kí n tó wá sọ nǹkan tèmi fẹ́. Ṣókí náà lèmi máa sọ, mi ò ní sọ púpọ̀ torí mi ní fẹ́ jẹ́ kí fídíò yìí kúrò. Náà mú kí ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi àtàbúrò mi, ẹ ti mọ nǹkan tó yẹ ká ṣe. Ẹ bá wa share, ẹ bá wa like, ẹ bá wa fi comment sílẹ̀. God bless you. Nigeria, the suffering of the masses, the inflation rates, businesses are packing up. Our children are out of school. University students are crying that they cannot afford to pay for education, which is a primary. Hey, Baba Jagaban, if those people will sabi give bad advice, don't let them near you. Make you shine your eye. If you don't forget, make I remind you, Obi never come out. I think we never come out. Candidate Koko no come out. You dey find me, and they find you. We find ourselves. I don't want our Nukoto. I came out and told Nigerians that Baba Jagaban, make we tell ourselves the truth. Education, scam. Health, scam. State of origin, scam. I lost 12,000 followers. That one don't even pay me, nothing concern me. But I remember I told people that the day where una go understand this thing, sometimes we go find una reach where una no expect, because as una dey find us, they pursue us. We say we dey find una. Whether as I explain that message that Nigerians don't understand, you don't become president of Nigeria. Go and listen to that video very well, Baba Jagaban. It is never in the vision that God said that you will be the one to come and siphon Nigerian money. I'm not trying here. Where you want to go, where they want to buy you yacht, which holiday dey your neck? You when we say die, half die, now you take enter presidency. Half die. I don't want to abuse you. They don't say make I know they abuse anybody again. They don't say make I know they abuse our elders again. But Baba Jagaban, if not to need them, won't beg you. You see all those people when still talk, say they want to buy motor of 160 million. They want to ride motor of 160 million in road that is not good. Whether they don't create another road, whether they won't ride that road. This is a period where all of us must suffer to take Nigeria to the promised land. Nigeria is already on a sinking sand, nosedive. The president of Zambia should be an example for you to emulate. Listen, you get people rice, the common man rice. Rice is not enough to avoid poverty, but at least you try. You try small, because you know that you owe us that try. When I want to go, when I want to buy yachts, when I not just have been affected. I'm not here. Company agreement, I have to Baba God. I know they out of an agreement. When they want carry motor 1 point go for hour. When they want to carry first lady go. Mommy of the federation, why not they go? Spiritual meeting and physical meeting. All the one I don't they go to study, they nothing do now. So how come the new motor won't make una do the work effectively? Let's say, Mr. President and First Lady, please, you people should remember that you are in that position to salvage Nigeria from the calamity that the precedent people that you brought created. So Nigeria is hanging on your neck. Our children, every day, no facility. Well, Sherry, you see the way where you take go everywhere during campaign. You go still go. You go still go everywhere. Go there, check what is happening in Nigeria now. We will carry children to hospital. No nurse, no doctor. Una never pump money for that one. Una don't give them peanuts, rice, abi. The next thing they say, make una bring allocation of billion. Very billion. Very billion. Where you want to spend the money, Baba Sheyi? Where you want travel go? Where you want to go buy yard? Everybody not try anything with us. So those I don't want to talk waiting in my heart. Make it as they do me for heart. Those House of Senators, what do they call themselves? Nigerian road is bad. You now want to go and buy brand new vehicle to plant on a spot road. Innocent matter, huh? How does dollar want to come down when you people are still doing importation like me? Ṣé rí pé orí yín ò kọlẹ̀ pé. Ẹ̀yin leaders wa, ṣé rí pé orí yín ò kọlẹ̀ pé.
Make una not corrupt Tinubu o. Make you not be say, Baba you collect motor 160 million. He himself collect motor 5 trillion. E jẹ́ kí orí yín pé. Ẹ má jẹ́ ká resume o. Now make we give una opportunity, time to do una work. Now it make us keep quiet. Not be say we know they watch, we know they look una again. Baba Jagaban, the age range of people that our children are being sexually molested, they not pass Shelly children. They not pass my own. They not pass the age of Ashabi children too. And we are crying that the government should do things. And one senator, on Larry Boo, we never see law to still shouting that you people should make sexual harassment, rape, capital punishment. We not sit down and do that meeting. We never sit down and say education is compulsory for all the children. We not sit down and do. We they sit down every day how to drive what to 160 million. Let me drive them now. She be now hungry and wait dinner. Every now you not go there. You not go represent the public, because if you not go represent public, you not go they think of motor one and one ride. The motor one and the drive go office since all these weeks. One and done resume. What you do now? Not done there. Where they need look for you know. Where they look for you know. Only. Oh one. Oh senator only. Oh only. What can I continue? Who not my GT? Baba, you don't need motor. Jagaban, you don't need any motor. Nobody should come out. There are too many things to be attended to in the country right now. There are so that say where first lady won't go, where won't drive 1 point. Waiting una they renovate. Which house are you renovating? The same house where una they live since how many months? Nothing to una mosquito. Now, kó tó di wípé Sister Adétóun ó máa sọ̀rọ̀ yẹn tán, ẹ jẹ́ ká gbé ti president tí wọ́n dárúkọ yẹn, ẹ jẹ́ ká sáré gbé wọlé. Màá gbé ti Sister Adétóun, màá gbé padà wá. That VX for the mayor can put toilets in all the markets in your constituency. Ṣé ríru mọ́tò yẹn, that is the example. Ṣé mọ̀ pé mọ́tò tán ṣò yẹn ń sìn kò síbi tí ò lè rìn gbà. Oh my God. Irú mọ́tò tí àwọn ìjọba Nàìjíríà, àwọn tí ẹ̀yàn síbẹ̀ wípé kán ṣiṣẹ́ fún wa. Irú mọ́tò yẹn ni àwọn fẹ́ rà, so that tán bá gbé, wọ́n lè gba anywhere, because ṣé mọ̀ pé kò ń ṣe gbogbo ọ̀nà ni private jet wọn ló lè balẹ̀ sí. Still yet ọ̀nà yẹn ò dáa. For example nsìn, bóyá ó ń lọ síbì kan ní irú Governor Dàpọ̀ tó wà ní Ogun State. Nàìjíríà tí mo lọ yìí, mo gba iwájú ilé wọn kọjá gangan. Mo gba iwájú ilé yẹn kọjá. Ẹ̀yin tí ẹ bá mọ Ìpẹ́rù ni. Ìpẹ́rù máa lọ sọ́nà Ògèrè. Láti máa lọ sọ́nà jáde lọ sọ́nà express Ìbàdàn yẹn. Mo gba ibẹ̀ dáadáa bí ẹ̀mẹ́rin yẹn márùn ni mo fi drive gba iwájú ibẹ̀ yẹn kọjá. Tẹ́ bá dé gbogbo àwọn ibì kan bẹ, ibi tó dáa kò pọ̀, ibi tí ò dáa òun ló pọ̀ jù. Ṣé understand sìn? For example nìyẹn. Tán wá gbé private jet dérú Ìbàdàn sìn or somewhere there, wọ́n máa lè lo irú mọ́tò yẹn láti àwọn máa lè, because tó bá drive gba gbogbo irú area yẹn kọjá, ó máa ní oye kìlómítà tó lè sá ń bẹ̀ yẹn. Ẹ̀rù gan máa ń bà mí ni. Àwọn area kan wà ńbẹ̀ tó jẹ́ wípé in short tó gbọ́dọ̀ rìn bẹ̀ lóru. Ní títì ibi tí àwọn kọ́lé sí ni mò ń sọ yìí o. Irú mọ́tò yẹn ń sìn, táwọn bá ní with confidence lọ́ máa fi jókòó sínú mọ́tò. Àwọn gan ò tiẹ̀ ní mọ̀ gan wípé bóyá àwọn wọnú gallop. Àwọn ò tiẹ̀ ní rí ro gan ni, because wọ́n ti palẹ̀ mọ́ wájú fún wọn, ti palẹ̀ mọ́ ẹ̀yìn fún wọn. Náà nǹkan tí mo fẹ́ sọ lórí ọ̀rọ̀ Sisi Diola mi ò tíì sọ, ó ìwà nù mí. Bọ̀ ẹ jẹ́ ká wo fídíò eléyìí tán ká wá padà sórí èyí tí Sister Diola tó ń sọ lọ. Think along those lines. Ẹ jẹ́ ká tún wo mọ́tò yẹn, jeep tán ṣò yẹn. Ẹ jẹ́ ká wo irú ibi tó gbà. Ẹ jẹ́ ká tún bẹ̀ wò. Why are you using money to buy a VX for the mayor?
that VX for the mayor. Ṣẹ́rí mọ́tò yẹn lélẹ̀, ṣẹ́rí ibi tó ń gbà. Ṣẹ́rí níbi bí ìgbà tó jẹ́ pé wọ́n lè gbégbá nu desert. Wọ́n lè gbégbá anywhere. Yà, wọ́n wá ní ìdá ti ṣe ọ̀nà kankan fún yín mọ́. Wọ́n ní ìdá tí mójútó nǹkan kan. Wọ́n lè ṣe ọ̀nà kan sí fún 20 years. Now, Can put Ṣẹ́rí. toilets in all the markets in your constituents. Think along those lines. The mayor can still drive a nice car, but it doesn't have to be a VX. If you want to drive a VX, buy your own. Buy your own. Buy your own. Why do you want New to pretend? fashion. You know that you cannot afford a VX. Why do you want to pretend? Because you are using taxpayers' money. Now you should pretend. But a decent Hilux, double cab, aircon. It's a fantastic vehicle. Why you want a VX? Why you want a car costing $200,000? When that $200,000 you can put toilets in all the markets in that constituency. Town clerk wants a VX, mayor wants a VX, deputy mayor wants a VX. Whose money are you using? In that state house, I've not bought any new car. I refused. After the 16th of August last year, the system came to me and said, Mr. President, can you sign here? Before the 24th, I'm not sworn in. I said, I'm not yet sworn in here. Sign here. $1.8 million. That near Chandalama, we ordered new vehicles. Your colleague ordered new vehicles. So now you sign because you need new vehicles. I said, why? $1.8 million for the president's vehicles? Are there no vehicles in status? They are there. Are they not moving? They are moving. Are there no wheels? They have wheels. I said, I will use those. Cancel that tender. It's cancelled. I have not bought any new vehicle because I'm conscious this is not my money. No. Ẹ jẹ́ ká padà lọ sí ọ̀dọ̀ tí. Wasting public funds in the name of it is your entitlement. They have drafted that constitution in a way that it favors you people and the common man who are the voters that brought you there. Even if now have free gift, have election, have supporting, have anything anyhow. You people should pity the common man. Why shall he benefit you when you people say from public fund and half of your citizens have run away in the name of Jagaban to go to another land? There are people that need to be empowered in the society today. What's with that spokesman? Thank you. We still say you don't get post president. Now, níbi tó tún sọ̀rọ̀ dé yẹn, pé àwọn ẹni tó jápa, ǹjẹ́ àwọn ìjọba Nàìjíríà, although no, that is not, there's nothing a lè ṣe lórí ọ̀rọ̀ yìí. Ju wípé gbogbo àwọn tó ń sọ̀rọ̀ yìí, kí ni the next? Ṣáwọn rí future Nàìjíríà gẹ́gẹ́ bí wípé ìlú yẹn ó lè dá? Ṣáwọn rí future wípé tí Tinubu bá kúrò ńbẹ̀, ẹlòmíì tán fẹ́ fi síbẹ̀ fẹ́ tún ìlú yẹn ṣe? Ṣáwọn rí gẹ́gẹ́ pẹ̀lú wọ́n ní bí Sátidé ṣe máa rí, Àlàmísì láti máa mọ̀, and Thursday ló ti máa fún wa ní sign wípé Saturday yẹn ó máa ládùn, máa lárinrin. Ṣé Thursday tí o ṣì wà ní bóyá o wà l'Ábùjá, aṣọ tó fẹ́ rà, o ò tí ì mọ aṣọ, o tiẹ̀ ti raṣọ, o ò tí ì rí tailor tó fẹ́ gbé fún, o ò tí ì mọ address ibi tó ń lọ, but party yẹn ń wù ẹ́ láti lọ. Ṣorí wípé o yìí ní bóyá bí 80% gan 80% wípé o lè má meet up party yẹn because Abuja ló ṣì wà. Mo fi ń wé nǹkan ni o, mo fi nǹkan tó jọ nǹkan wé nǹkan pé bí Saturday ṣe máa rí, ọjọ́ Àlàmísì la máa ti mọ̀. O lè dé airport,
ó wá wò pé àti bá dèkó màá lọ gbé aṣọ yẹn màá gbé fún tailor aṣọ yìí wà lọ́wọ́ ẹ̀ ó lè dé airport kó miss flight ó lè dé ó wá lè rí flight wọ̀ gan kó dé Èkó kó má rí tailor gbé fún lọ́jọ́ Friday ó dẹ̀ fẹ́ wọ aṣọ lọ síbẹ̀ ṣó rí wípé láti ọjọ́ Thursday yẹn ní gbogbo ẹ̀ ò ti smooth ní ò ti rẹ́rìn ní ojú yẹn ló ti korò gẹ́gẹ́ bójú mi ṣe korò léni bí mo yẹn ń ṣe program torí inú mi ò dùn pẹ̀lú gbogbo nǹkan táwọn people tó ń perform especially àwọn set àwọn Sister Deola yìí oníkálukú ló níbi tó like sí bọ́ tá bá rí nǹkan báyìí pé àníbẹ̀ ni ṣe máa rí ọ̀la máa ti mọ̀ ìgbà tó ti ń rí báyìí kí ni hope yín ẹ̀yin náà wà lára àwọn tó ń ṣe àwọn youth because ẹ bá ń pariwo náà wípé no enough is enough tí ẹ bá lè ṣe ẹ jẹ́ kí gbogbo wa ẹ jẹ́ ká lọ ń lọ wa yeah òótọ́ ni oníkálukú ló like irú tíì tó like láti mú ẹlòmíín like light tea light as in kan ju tea bag sínú ẹ̀ kan ṣe ṣúkúṣúkú ẹlòmíín like àti fi tea bag sínú ẹ̀ ẹlòmíín like black tea ẹlòmíín like milk with tea with milk ẹlòmíín like without milk ẹlòmíín dẹ̀ like with sugar or with no sugar ẹ understand choice oníkálukú ni but a máa ń torí nǹkan kan ṣe nǹkan kan o lè sọ pé o kì í jẹ lábọ̀ tó bá dé situation kan tó bá dé bá ẹ̀ wá consider pé ṣé mi wá ní jẹ ilá yìí ni mo lè má wá jẹ púpọ̀ ńbẹ̀ bẹ́ẹ̀ náà ló ṣe rí pẹ̀lú àwọn tó ń sọ̀rọ̀ gbogbo ìtẹ́ tí ń sọ bọ̀ láti ẹ̀yìn wá kí ni àtúnṣe tó ń ṣe sínú ẹ̀ brother mi àti sister mi either yes or no ẹ bá wa type ẹ̀ sínú comment section bóyá èmi nìkan dẹ̀ ló ń dùn bóyá èmi nìkan ló ń ká lára kí ni nǹkan tó ń ṣe sí ó ìmàdá òun àti bẹ̀rẹ̀ sátidé sí àti bẹ̀rẹ̀ sátidé Thursday láti rí pé kò lè dáṣẹ̀ àti bẹ̀rẹ̀ tán ti gbé gbá ẹ̀ ṣebí ti Buhari ìgbà tó kọ́kọ́ wọbẹ̀ bíi 6 months la ṣì ń wò pé kò àwọn tó máa fi sórí àwọn tó fẹ́ choose lọ láti bá ṣiṣẹ́ papọ̀ tó kọ́kọ́ lò bíi 6 months ariwo yẹn là ń pa kò ṣe pariwo ibi báyìí kò ṣe pé kúkú wá lè tó báyìí ń gbà yẹn pípa yìí ń pariwo pé ó lọ sí kínní ó lọ jókòó sí UK kínní kan vice kò lè sọ̀rọ̀ kò lè ṣe kínní kan nǹkan tá à ń rán gbà yẹn náà ti pé àrùn tó ti ń ta orí èèyàn ní 2,000 naira 2,000 naira. I'm telling you. They listen to our shout. So our shout, Because Gaddafi won. No. Hey, my country people, it all bust again. I say it all bust. Libya don't open gate for Africa, make we full Europe. They say they don't open gate. I just want to make you watch this video now. For this week, so almost 8,000 people don't enter Italy for Lampedusa. I beg, I don't want to talk too much for this video because Gaddafi won. They say if they kill him, he go make Europe to be black continent. Just watch this video. I don't talk too much. Watch this video. Jagaban from ẹ má bínú àwọn tó ní owó àwọn jápa àwọn tó ní owó
láti lè tó ń ta ilé tó ń ta ọ̀nà láti lè wá sí Europe, láti lè wá sí UK, láti lè wá sí Canada, tó ń jẹ̀yà ẹ̀ lọ́wọ́lọ́wọ́ ń sìn. Ẹlòmíì train station ló ń sùn, ẹlòmíì library ló ń sùn sí bí mo ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. Pẹ̀lú owó tó ń gbà lọ́wọ́ wọn, ẹlòmíì débi báyìí kò ríṣẹ́. Kéèsì yẹn náà tún wà láyé ọ̀tọ̀. Àwọn tó mú wọn kúrò ní Nàìjíríà tó ní tó wá ti débi àwọn máa wáṣẹ́ fún wọn, ẹlòmíì ò rí iṣẹ́, wọn ò rí iṣẹ́ yẹn ṣe. 80% wọn ò rí iṣẹ́ yẹn ṣe. Ilé ayé ò ṣe gbé, ọ̀run ò ṣe bínú lọ. Ìlú òyìnbó ti débẹ̀, Nàìjíríà ò ṣe bínú padà lọ. Tó bá tún mú wọn, tún máa deport wọn ni. Ṣe rí wípé ewu ní gbogbo ẹ̀, ká ẹ̀ṣẹ̀ tí wá sọ àwọn tó jẹ́ wípé orí omi náà gbà lọ yìí. Ṣe rí bọ́n ṣe pọ̀ ní thousands, bọ́n ṣe show wọn ní thousands yẹn, bẹ́ẹ̀ náà ni àwọn thousands ti kú sọ́nà. Bẹ́ẹ̀ náà ni àwọn thousands, bẹ́ẹ̀ náà ló ti kú sọ́nà. Ṣé òyìnbó ló yáyì ń ṣe wá? A mọ̀ wípé àwọn ní bóyá bíi 30% lọ́rọ̀ Áfíríkà, ọ̀ nínú ọ̀rọ̀ Nàìjíríà, ká lọ́rọ̀ Nàìjíríà. But 70% tó kù ńkọ́, ta ló ń ṣe wá? Ẹ bá mi fi sí comment section, ta ló ń ṣe wá? A ní ká jọ pa ẹnu pọ̀ sí ọ̀nà kan náà. Ìgbòho jáde ńsìn, Ìgbòho kàn sọ wípé ẹ má pa àwọn tẹ̀ ń pa yìí, ẹ stop wọn, ẹ má ṣe ìwà ìbàjẹ́ yìí mọ́sẹ̀. Àwọn ọmọ Ìgbò jáde, wọ́n kò tì. Àwọn ti North náà, àwọn Northern, àwọn náà jáde, àwọn náà kò tì Ìgbòho náà wípé ó fẹ́ pín ìlú ni o, ó fẹ́ dàlú sí méjì ni o, ó fẹ́ ṣe kinní kan o. Elérò eléyìí tẹ̀yìn náà tẹ̀ ń sọ yìí náà sí, ìgbà wo ló fẹ́, is it going to be done? Ṣé ó fẹ́ ṣe nǹkan kan pẹ̀lú nǹkan tẹ̀ ń sọ yìí ju wípé táwọn náà bá rí wípé àwọn pípù yìí àwọn ti yẹnu padà, àwọn ti láàbì tàbá, ìgbà yẹn lè máa mọ̀ tó bá máa tún ṣe. Gbogbo wa kọ́ ló máa gbá sí prison. Bọ̀ wípé kẹ máa jáde, a ní gbogbo èyí tẹ́ ti ń sọ, gbogbo èyí tẹ́ ti ń ṣe, gbogbo èyí tẹ́ ti ń ṣe. Now, ẹ jẹ́ ká máa gbọ́ lọ. Everything that God told me about you, you not tell me say you want go steal. He said you just want to complete your mission. Say you want to be president and you don't become president now. That motto, if they give you, hey job, you people should reject it. Until me, the motto what if I'm at what you go shana? They want go soak your hand. They want cast you inside waiting no day you're done. Just follow your principal journey and mission. You are here to make Nigeria great again. You are here to salvage the situation. And some of us are enduring. We are suffering and smiling in pain. We are just hopeful that you people will be able to at least make Nigeria believe your campaign words for once. Make una, I beg, people should not bring that kind of thing. Make una, if not play, make una stop. We not even want, without no smoke, without fire. Don't try it. President, you want drive private here. Holiday, whatever they say. Holiday, whatever they say. Where could they go holiday? Well, let me just believe that you are joking. Baba Jeyi, let me believe that you are, Mr. President of the Federal Republic, let me just believe that you're really shit. Torí tó bá lọ fi style ìjó òótọ́. Tó bá fi style ìjó òótọ́. Ẹni gan, wọ́n ní tẹ́. Wọ́n máa ṣàṣe dànù. Wọ́n máa ṣàṣe ṣubú dànù. Ọwọ́ ayé. And the likes that have a yacht, a president. This is Now, ẹ̀yin yẹ wọ ẹ̀yin bàbá wa, ẹ̀gbọ́n ẹ̀yin ẹ̀gbọ́n àti àbúrò tó bá lọ fi mistake jẹ́ òótọ́, tó bá jẹ́ òótọ́, kí ni dàda fẹ́ dà? Gbogbo yìí tẹ́ ti ń pariwo látọjọ́ yìí náà, kí lẹ fẹ́ dà? Àyàfi nǹkan ẹyọ kan ṣoṣo tó wà ńbẹ̀. Tó bá dà bẹ́ẹ̀, àyàfi ó ti dójú ẹ̀ kẹ́ sọ wípé yes. Ẹ fẹ́ support àwọn tó sọ wípé tí iwájú ò bá ṣe lọ, kẹ́yìn ẹ̀yìn kó ṣe padà sí. Tí ò bá jẹ́ pé ẹ̀yin wò pé báwa náà ṣe wà yìí, ibi tá tiẹ̀ ti dé yìí, kinní kan yìí ná, tó bá jẹ́ pé lóòótọ́ ẹ like humanity tẹ́ ẹ ń ṣe, ẹ nífẹ̀ẹ́ sí wípé kó má fìyà jẹ ọmọ ènìyàn níbi tí ọ̀rọ̀ ilẹ̀ Nàìjíríà tó dé lọ́jọ́ títí òní. Kó má tiẹ̀ jẹ́ pé kẹ́ gbé ní ìhàlẹ̀ ni wípé irọ́ ó ti tó gẹ́. That means àwọn tó ń sọ̀rọ̀ ńgbà yẹn, ẹ̀yin náà dẹ̀ mọ̀ wípé kò sí irọ́ nínú àwọn tó sọ wípé a fẹ́ lọ
kò sírọ́ nínú ẹ̀. Ẹ mọ̀ wípé kò sírọ́ nínú ẹ̀. In the next 20 years, ẹ máa rí àwọn Africa country tó kù bọ́n ṣe máa di giant of Africa. No matter how small, tán bá small, no matter how kékeré tán bá kéré sí, ẹ máa rí bó máa ṣe di giant of Africa. Ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ ní Zimbabwe àti ìlú kan sìn. Wọ́n ti ní ID card tán lè fi wọlé láàrin, for example, sí pé tó bá fẹ́ wọlé sí Cotonou sí Nàìjíríà, ní ìdí passport, because tó bá fẹ́ wọlé sí Cotonou àti relationship ó ti wà láàrin wọn, wọ́n ti jọ ń work papọ̀, wọ́n ti jọ ń ṣiṣẹ́ papọ̀. Wọ́n ti jọ ń ṣiṣẹ́ papọ̀. Ọlá wípé ó kéré ni. Tó bá jẹ́ pé wọ́n dá Zimbabwe pẹ̀lú Ghana àti South Africa, wọ́n dá wọn papọ̀, the same wàhálà tó wà yìí náà ló máa ṣẹlẹ̀. But àwọn sìn, wọ́n ti, wọ́n ti ń gbóhùn sókè. Àwọn youth wọn gan, wọ́n ti ń gbé ohùn sókè gan lóní rẹpẹtẹ. Oh my God, ẹ jẹ́ ká máa gbọ́ eléyìí lọ. Màá sáré lọ wá fídíò kan wá tí máa gbé wá sí. Tẹ́ bá mọ̀ wípé irú ẹ̀ là ń sọ sẹ́ẹ̀. Táwọn bíbí tán bá wà, ẹ jẹ́ ká máa, okay. Ẹ jẹ́ ká gbọ́ eléyìí. From Brother Bath, who wrote, Tinubu's presidential yacht, luxury in penury. 133 million Nigerians live in multi-dimensional poverty. 20 million Nigerian children of school age are unable to attend school due to poverty, while 37% of Nigeria's children are malnourished, exposing them to retarded development. 2. Inflation in Nigeria is at all-time high of 26.72%. The country's total debt stands at 87 trillion naira, and its debt service to revenue ratio is a whopping 73.5%. Since removal of fuel subsidy and plummeting naira value, most Nigerians go to bed hungry. Businesses are closing down, while job loss is on the increase. 4. Amidst this harsh economy, pains and penury, Nigeria's President Bola Ahmed Tinubu wants to procure a presidential luxury yacht. 5. Can someone justify this for me again, please? A lot of questions. Then let me take Okweoluwa, who wrote, and this is something that I want to discuss. The USA used to have a presidential yacht called USS Sequoia. The Sequoia is a yacht that served 8 US presidents, the last being Herbert Hoover. Jimmy Carter became president when the USA economy had just exited a recession and was battling inflation and unemployment. Jimmy Carter, setting a cost-cutting example, ordered the presidential yacht sold in 1977. Till date, the USA, a $33 trillion economy, does not have a presidential yacht. Nigeria is in the same situation as USA in 1977. Rather than cut costs, our public office holders have gone on a spending spree with reckless abandon, as though it's out of fashion. You ask Nigerians to endure pain, but what pain are you enduring? Whether it will be funded or not. Why is a presidential yacht in the supplementary budget? Why the rush? I'd like to come to you, Ayo, on this story, but I also want to say that, like I said earlier, this has always elicited public outcry. Yes. Back in 2016, former President Buhari had said he was going to sell 2 presidential jets out of 10. Yes. We don't know if that has happened. I mean, but this is the point that I want to make. Okay, so I'm really glad that you read Opeoluwa's tweet, because that was where I was going to come from the US and the Sequoia. There are many countries that actually have a France to lift its knee off our... Now, Emma Bino, now. Because it's under the Navy does not mean it is meant for combat or meant for security. It is actually, in fact, in the US, it used to be called the floating White House, and was given to the president and high-ranking officials in government to get away from public life, you know, a little luxury, so that even though it comes under the Navy's purview. So let's not get deceived by, oh, it's under the Navy's budget. It is still what is supposed to be a yacht. It's not meant to go to battle. It's not a weapon of warfare. It is not going to be used by the Navy. It's going to be used by the president, just in the way that we have the presidential fleet. So let me just put that out there. There are other countries like Egypt, Finland, India, Italy, Philippines, Russia, and the likes that have a yacht, a presidential yacht, and it is for
their presidents to enjoy. So there's nothing, so let's put that to rest. Going back to Warrior's tweet that, it's for the Navy, etc. Let's not put propaganda on this one. Yes. It's under the Navy's purview, but it's going to be for the president's use and leisure. And then it goes back to comparisons. Yes. 5 billion naira. Oji, it sounds outrageous, especially under the current economic reality. And then at the same meeting, they put 5 billion naira for education. And this is the same president at the retreat yesterday who had talked about the importance of education, especially as a tool to tackling poverty. And he talked about the fact that this administration was going to pay very close attention to education. Of course, tertiary education or student loan is just a small fraction of the allocation to education, but it just smirks of it almost is ludicrous. What's the money going to go to to poverty alleviation? Yes, they've talked about 15 million households, 25,000 naira per month, and people are saying it's not enough. We have the presidential fleet. Why not sell off some of those flights? Don't forget that a few days ago, just on this show, we're talking about the president's son taking one of the presidential fleet, private jet, for a private visit for a polo match in one of the northern countries. We have that on ground. Abuse of power, abuse of money, especially your allocation, especially at this time when we are all told to tighten our belts. Here's what Nigerians would like to hear from this government. A demonstration of the fact that they feel the pulse of the people. And this is done by even if it's a public show, to identify with the poorest of the poor in Nigeria. Cut all these extra expenses. Why are we buying new cars for the First Lady's office? Why? She had other cars. These people are not poor people. So in the interest of Nigerians, can they do something altruistic? Can they reject some of these things that even come with the paraphernalia of their office? Just to show Nigerians that we are in this together. And so when you're talking, you're not just talking, but you're walking the talk as well. Very important, but wrong signals, I hope it is totally squashed, not just before it gets to the House, but even at the FEC, it ought to have been totally done away with. I think it's an insult for Nigerians to see this kind of thing. I love your point. No. Gbogbo wa la mọ̀ wípé there's nothing the news channel they can do. No, nothing. There's nothing. Rather than come as on cotton soil, or the worst part is resign. Oh, shemo, the possible. Toro oníṣẹ́ ọkàn bí kankan tó fẹ́ ṣe. A lè fi wé tàwọn òyìnbó. Ọ̀pọ̀lọpọ̀ òyìnbó tó bá mọ̀ pé irọ́ wà nínú kínní, tábà ìkó òyìnbó 100 sílẹ̀, a máa èrè 70% ló jẹ́ kójú olórí òótọ́, kí tẹ́ńkọ̀bọ̀ wà lọ́wọ́ ọ̀tẹ̀ lọ́rùn. Tó bá ń ṣe nǹkan tí ò wá òkè níbi tó ṣe iṣẹ́, ó máa resign tó lóun kó máa ríṣẹ́ mi. Ìlú dá ló ń jẹ́ bẹ́ẹ̀. Bọ́ irú eléyìí sìn, o ò lè bínú láti resign because àwọn èèyàn gan wábi tó jókòó sí yẹn. Ó máa jókòó síbẹ̀ láti máa parọ́ yẹn. Ẹ wo gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, gbogbo nǹkan tó ń sọ. Láti ẹ̀dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àwọn kan wà tó ń sọ. Àwọn nǹkan tó wọ̀ sí délé lọ́wọ́ tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà tó jẹ́ pé wọ́n ti sáìn ní wípé ẹ gbọ́dọ̀ sọ irú àwọn nǹkan báyìí. Ó dà gbogbo orú nǹkan táwọn ń sáré káàkiri, wọ́n pa èèyàn, wọ́n sunlé, wọ́n ṣe kinní kan. Ṣe rí kí gbogbo orú àwọn TV channel kan gbé ni. Kò possible wọn lè gbé because ó ti wà nínú òfin wọn. Ìwọ tó bá gbé àjà kan gba license ẹ̀ ọ̀kan fine nǹkan kan ló máa jẹ́. Ẹ wo orú ìlú tá à ń gbé, ẹ wo ibi tí ilé ayé dé. Àwọn tó jẹ́ pé ìgbà tó fẹ́ sọ ẹ̀wọ̀n yìí, ìgbà tó ní kó campaign fún wọn, wọ́n ní àwọn ti lówó, àwọn ti wà òkè o, àwọn ti ṣe. Ṣé èyí kọ́ ló yẹ kẹ́ mú òfin yẹn kí gbogbo ayé gan kó máa rí wípé náà a máa fi irú yín, a máa fi ṣàpẹẹrẹ ni. Wípé ìgbà tó ń sọ gan, ẹ bẹ̀rẹ̀ sí ní bá wọn argue wípé no way, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Ṣé bí president kan la gbé bọ́ táǹsì tá à ń rí nǹkan tó ń sọ. A ní kò sí pé èpè kọ́ lélẹ̀ kò lè dá. Ó ti wọlé, ó tiẹ̀ ti sìn. Ẹ máa gbọ́ nǹkan tí Rufai, ẹ jẹ́ ká lọ gbọ́ nǹkan tí Rufai sọ sí. Kẹ́ lè mọ̀ pẹ̀lú nǹkan tí àwa ta sọ pé a fẹ́ òmìnira, ìyà yìí pọ̀. Nǹkan tí Chief Sunday Igboho, Bàbá Akíntóyè, irú àwa báyìí náà tá à ń lọgun, tá à sùn lọ́sàn, tá à sùn lóru wípé a ní kíní yóò lè work sẹ́. Kò ṣe gbogbo ẹni tó bá jẹ́ wòlíì ló ń rí àkọsílẹ̀ or something like that. Èèyàn mọ̀ wípé kíní yìí kò possible ní sẹ́. Kò possible ni because gbogbo àwọn tó wà torí ẹ̀ ló fà tó bá wà nílùú òyìnbó wàá rí bọ́n iṣẹ́ pé àwọn APC, wàá rí PDP tó máa tako APC wípé wọ́n ṣe nǹkan báyìí o, nǹkan báyìí ló yẹ kán ṣe o, wọ́n ṣe nǹkan báyìí. Láti ọjọ́ ìyàtọ̀ sí pọ́n jà wípé ìkan ló yẹ kó jẹ́ president, ìmí ìkan ló yẹ kó jẹ́ president, wọ́n lo fake document, wọ́n lo kinní kan. Tó bá dé bẹ́ẹ̀ sí wọ́n máa keep quiet, wọ́n máa silent. Ẹ wo 8 years tí bàbá
Buhari tó fi wà ń bẹ̀ èèyàn mélòó lẹ rí pé ó takò lórí oyè because kò lè ṣẹlẹ̀ ní Nàìjíríà. That is Nigeria for you. Nàìjíríà ò ní ṣẹlẹ̀ fẹ́mi àti yín. Ẹ jẹ́ ká kọ́kọ́ lọ gbọ́ nǹkan tí Rufai tó sọ. Rufai sọ bẹ́ẹ̀ sẹ́, Rufai kọ́ ló dé kọ́kọ́ sọ bẹ́ẹ̀. Àwa Yorùbá nation là ń sọ bẹ́ẹ̀ wípé Nàìjíríà ti wọlẹ̀, Nàìjíríà ti shrink, Nàìjíríà ò ní nǹkan kan láti jókòó sí mọ́. Ẹ wo ìbá nǹkan tó kù, ẹ wo African country. Àwọn tó kù bọ́n ṣe ń gbé oníkálukú wọn lọ sókè. Ẹ wo that young guy tó gbàjọba. Ṣé Congo ni tàbí bolo? No, it's not Congo. Bolo ti gbàjọba náà. Ẹ bá mi type ẹ̀ síbẹ̀. Tí èèyàn bá ti ń sọ̀rọ̀ jù wá gbàgbé tó pọ̀ gan. Ẹ wo relationship tó ṣe pẹ̀lú àwọn China, tó ṣe pẹ̀lú China, South Korea and another country. Tó ṣe deal pẹ̀lú wọn, báwo ni náà ṣe fẹ́ wà, báwo làwọn ṣe fẹ́ ní security tó ṣe ìgbà wo ní Nàìjíríà fẹ́. All of a sudden, the government for Nigeria said they must only drive SUVs. As at 1999, the governors that were just sworn in, most of them had Peugeot cars in their fleets. Peugeot 504 best line. All of a sudden, they say no, it's SUV Jeeps. We are producing the SUV in Nigeria. Nord, Innoson, what was surprised, Oji? We're here sitting down that an ex-militant was going to be running for deputy governor. So the system that brings our politician in is rubbish in the first place. Intellectuals, clear-headed, peaceful people don't get to the top position. For you to get to the top position in Nigeria, you must have killed people with guns. You must be able to use gun, have an army to be able to destroy and kill people. We can't build a country that way. And that's why we are falling. We are sinking. Nigeria is at a precipice. We are sinking. Ta ló sọ bẹ́ẹ̀ tẹ́lẹ̀. We are already, Nigeria is already, ó ti wọlẹ̀, orí ẹ̀ díẹ̀ ló wà. Èyí tí Rufai sọ ìyúrò àwọn ẹ bá mi fi sí comment section. Èyí tẹ́yìn sọ ní 2023 yìí, àwa ti rí Ọlọ́run ti fi wọ̀n wá síwájú. Àwọn tó bẹ̀rẹ̀ sí ní ta ara ẹran ní 2000, Ọlọ́run ti fi wọ̀n wá sí iwájú. A ti rí, a ti sọ sílẹ̀. Today, look at the quality of our lawmakers. Many years ago, somebody said in the parliament, was a former police officer, and he looked at the lawmakers and the senators and said that most of these people here, they've been in my cell at one point or the other. So it's not today that we've destroyed the country. In all of this, you know what hurts my heart so much? All of those cars the lawmakers are buying, the money goes to Japan. It's not Nigeria-made car. Yeah. But in the 70s, Nigeria had a partnership with Peugeot Automobile of Nigeria. And most government functionaries had to drive Peugeot cars. That same Nigeria, all of a sudden, the government functionaries said they must only drive SUVs. As at 1999, the governor... Mo kí gbogbo wa pé akúbójú ọjọ́ ṣeré, ẹ jẹ́ ká sáré lọ sí ìpolówó. Zabila Silver Foundation àánú lolúwa fi rán wa a fi ń sọpẹ́ fọ́lọ́run ọba àwa ẹ̀dá tó ń jẹ́ ká nípa rere láyé àwọn ènìyàn tá a sì ń sọpẹ́ pàtàkì fẹ́yìn olólùfẹ́ wa gbogbo tẹ́ ń bá wa dá sí ètò ìrànlọ́wọ́ yìí lọ́nà kan àbí kejì. Lóòótọ́ ẹ̀yin gan-an lèjìká tí ò jẹ́ kọ́rùn ò jábọ́ lórí ìkànnì Zabila Silver Foundation. Àkàìmọye ènìyàn lọ́lọ́run ti fọwọ́ tọ̀ nípa wípé ká mú lára bíntín tọ́lọ́run fún wa fi ṣàánú àwọn ènìyàn bíi tiwa tó kù díẹ̀ fún káàtó láwùjọ láì fi tẹ̀sìn ẹ̀yà èdè tàbáwọ̀ sí rárá. Ṣé ẹ rí i bọ́lọ́hùn ṣe ń lò wáyé lórí ìkànnì Zabila Silver Foundation tá à ń fúnni níṣẹ́ gbalé fúnni lóúnjẹ tá à ń sanwó ilé ìwé àwọn ọmọ aláìlóbìí gbogbo tòun tàwọn tó yẹ díẹ̀ fún fòbí wọn láti sanwó ilé ìwé wọn láì mọye ìgbà láti yọjú gbẹ́bùn lọ fáwọn ènìyàn tó wà láhàámọ́ tó lóyìnbó ń pè ní correctional center àti ilé aláìlóbìí láti fìfẹ́ hàn fún wọn. Lọ́pọ̀ ìgbà tá a bá lọ sílé ìwòsàn fún àbẹ̀wò àti pé ká gba àwọn ènìyàn tó ti parí ètò ìwòsàn láì rówó san sílẹ̀. Àánú àṣewá lọ́pọ̀ nítorí iyebíye nǹkan tí à ń rí lóhùn àti wípé ọ̀pọ̀ èèyàn tó wà nílé ìwòsàn tó ti parí ètò ìwòsàn tí ò rówó san léyìí tágbára wa ò lè ká gbogbo ẹ̀. Gbogbo olólùfẹ́ wa a kí yín lẹ́ẹ̀kan sí wípé ẹ ṣé gẹ́gẹ́ bí èrò wa ní Sabi Foundation àti àmọ̀ràn ẹ̀yin olólùfẹ́ wa gbogbo pé kíyìn rere ètò yìí túnbọ̀ gbòòrò sí i kọ́wọ́jà wa túnbọ̀ sún síwájú sí i. àfi wá nà ń bẹ̀ fún gbogbo aráyé pàápàá jùlọ ẹ̀yin ẹlẹ́yinjú àánú gbogbo àwọn tó lẹ́mìí
àti fúnni mọ́wẹ́yìn kẹ́yìn náà bá wa dá sí ọ̀rọ̀ yìí kí a tún lè túbọ̀ mú ọ̀gọ̀rọ̀ àwọn ènìyàn kúrò nínú ìṣẹ́ òun òṣì. Fún ìbéèrè àti ìrànwọ́ tòun tàlàyé tẹ́ ẹ bá ní tó bá sì ṣe pé yín náà fẹ́ jẹ́ ká yọjú sáwọn èèyàn yín fún àánú ni tàbí ìrànwọ́ kan òun ìkejì ẹ kàn sí wa lọ́fíìsì wa nọ́mbà 6 Primal Street Sábó Ṣàgámù Ògùn State. Bákan náà ni ẹ lè fi ohunkóhun tẹ́ ẹ bá fẹ́ fi ran àwọn èèyàn lọ́wọ́ sínú àsùnwọ̀n yìí níbikíbi tẹ́ ẹ bá wà jákèjádò àgbáyé. Account number 579-868-6013. Account name Zabi Life Saver Foundation. Bank FCMB. Ẹ lè pe èyíkéyìí àwọn aṣojú wa nílé +234-812-575-4494 tàbí kẹ́ pè Dr. Zabi gan sórí WhatsApp number wọn +44-744-071-5542. Ní Zabi Life Saver Foundation ètò ìrànlọ́wọ́ ló jẹ́ wá lógún. Now, mo kí ìyá, mo kí bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò. Gẹ́gẹ́ bí mo ṣe sọ lórí ìpolówó ilé properties ní tàbí kọ́kọ́ ṣe ìpolówó. Ibi tẹ́ bá fẹ́ any further information, tẹ́ fẹ́ get in touch pẹ̀lú mi, ẹ pe nọ́mbà mi, ibi tí nọ́mbà mi wà ní orí ti WhatsApp only. Fún ìrànwọ́ fún èyí tí àìṣe play tán yìí, gẹ́gẹ́ bí àwọn tó ti mọ̀ mí tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ máa rí àwòrán mi, ìyẹn pictures mi nínú àwọn so many videos nínú nǹkan tí ẹ rọra wò tán yìí. Mo mú ní báwo ló ṣe ń pè part of me nínú nǹkan tí mo máa ń ṣe nìyẹn ṣá, nǹkan tí mo like láti ṣe ọdún sábọ̀ lórí ọ̀rọ̀ Yorùbá Nation yìí ó fún mi ní ìdádúró púpọ̀. Mo fi time sínú ẹ̀ much ju ìyẹn lọ, understand ṣe, but mi ò fìgbà kankan fi sílẹ̀ o. Bí bá ṣe wà yìí àìní àwọn ọmọ tá à ń ràn lọ́wọ́ understand, àwọn tí ò ní ìyá, àwọn tí ò ní bàbá, tó jẹ́ pé à ń gbọ́ bùkátà. Kódà gan iléyá gbogbo ọdún tó bá ń bọ̀ òun náà la máa ń ṣe as in ta máa ń fún àwọn èèyàn ní nǹkan, but a máa tó gbé jingle yìí náà wá tó jẹ́ pé fún December tó ń bọ̀ yìí a tún ti bẹ̀rẹ̀ ní 100% tí mo ti fi gbogbo ara náà sí tí mo dẹ̀ tún fi gbogbo ara sí ọ̀rọ̀ báwo la fẹ́ gbára wa kúrò nínú oko ẹrú. Ìkankan ò ṣe é fílẹ̀ nínú méjèèjì. Nǹkan tí mo realize nìyẹn. Nǹkan yìí ò dẹ̀ àdẹ̀rídá ṣe kò yé yín sìn. Ọlọ́run á fún gbogbo wa ṣe. Ọlọ́run ò ní dààmú wa. Àrọ́mọdọ́mọ wa kò ní gbégbá bára. Bọ́dà mi, ìyá mi, bàbá mi, ẹ̀gbọ́n mi àti àbúrò mi, ẹ̀yin náà lè fọwọ́ dẹ̀ sáwọn tẹ́ bá rí pé wọ́n lè ṣe ìrànlọ́wọ́ yìí. Wọ́n bá jẹ́ 2,000 naira every month lè bá fi sínú account fún àwọn àìmọye àwọn tó ń ṣe bọ̀ kò tó náà ni. Àyàfi kán jẹ́ ká pín, àyàfi kán tiẹ̀ bẹ̀rẹ̀ sí ní máa ṣe díẹ̀díẹ̀. Èyí tán láwọn fi ń ra wọ́n fi ń ra mọ́tò, èyí tán dẹ̀ sọ síta nìyẹn, èyí tí a rí ńkọ́. Tìtorí ẹ̀ àwa náà la máa gbéra wa lọ́wọ́, àwa náà la lè ranra wa lọ́wọ́. Irú àwọn ọmọ tá a mọ̀ rí ń sìn, mo máa ń bẹ Ọlọ́run wípé àwọn ọmọ tá a mọ̀ rí tó ń jẹ nínú ìlágùn wa, àmọ́ ibi tán máa dé lọ́jọ́ ọ̀la. Torí ẹ̀ ni mo máa ń bẹ Ọlọ́run pé àrọ́mọdọ́mọ àwa tá lójú àánú yẹn, tá jẹ́ lẹ́yinjú àánú, àrọ́mọdọ́mọ wa ò ní gbégbá bára. Wọ́n máa ń ta ní buy one get one free. Ọlọ́run ò ní jẹ́ ká àrọ́mọdọ́mọ wa kó gbégbá bára. Ẹ̀yin ìyá mi, bàbá mi tí ẹ nífẹ̀ẹ́ mi, ọ̀nà bí tẹ́ sì lè gbà láti fi support mi lélẹ̀. Account number yẹn, anything tẹ́ bá ní oṣooṣù ẹ bá wa máa fi sínú. Mo dẹ̀ mọ̀ wípé Ọlọ́run á gbàdúrà ọjọ́ òní tiwa. God bless you. Ẹ jẹ́ ká máa bẹ́tò lọ. That were just sworn. Most of them had Peugeot cars in their fleets. Peugeot 504 best line. All of a sudden they say no, it's SUV Jeeps. We are producing the SUV in Nigeria. Nord, Innoson, what's this guy's called? It gets to my head. All of them are producing cars in Nigeria. We will not buy from them. We will take the money to Japan. So even if you have bought the car from ṣe gbọ́, ṣẹ́yìn náà ń gbọ́, ṣẹ́ ń gbọ́. Torí ẹ̀ ló fà wípé àwọn ọmọ tó ń ṣe just ordinary motorcycle, àwọn ọmọ tó lè ṣe so a little bit small thing tó jẹ́ pé a ní tí wọn kì í rí ni ó ń rí náà. Báwo ló ṣe mọ̀ pé à ń bú wọn lórí ayélujára? Ó mọ nǹkan tó ń ṣẹlẹ̀, ó mọ nǹkan tó ń lọ, bó tó wọn lè ṣe ni. Bóyá ń ṣe ló ń ṣe awo, bóyá ń ṣe ló ń múlẹ̀ wípé táwọn bá ṣe dáadáa ibi máa bá àwọn ni, pé káwọn máa ṣe aburú yẹn ni. Yálà Kìrìsìtẹ́nì, yálà Mùsùlùmí tó ti ń wà lórí oyè yìí láti sọ. Ká bá sọ pé ìjọba kan ó dẹ̀ fi èyí tó bá máa wá lẹ́yìn ó máa worst. Nǹkan tó fa gógó ẹ wo bó ṣe ń tò lọ lórí good luck.
ẹ kà látòrí good luck títí dórí bàbá búbù ká tún wá bá lórí èyí tí èmi ló kàn. A local manufacturer to put the money, the 7 billion into the Nigerian economy. Do you know how much that will have done? But the same lawmakers will be the ones to say, oh, we don't want to drive it. We are doing fertility and all that. We deceive ourselves too much and we destroy this country. You see, I keep singing the song that Unilag students were singing when they were protesting. They said we all have a hand in it. The story of how Nigeria got spoiled, we all had an hand in it. Gbogbo wa la lọ́wọ́ ńbẹ̀, gbogbo wa la lọ́wọ́ ńbẹ̀. Bí Nigeria ṣe bàjẹ́, gbogbo wa la lọ́wọ́ ńbẹ̀. We all have... that is my Oreo. Gbogbo wa la lọ́wọ́ ńbẹ̀, gbogbo wa la lọ́wọ́ ńbẹ̀. Bí Nigeria ṣe dà yìí, gbogbo wa la lọ́wọ́ ńbẹ̀. Èmi ò lọ́wọ́ ńbẹ̀, àwa ò lọ́wọ́ ńbẹ̀. Yorùbá nation ò lọ́wọ́ ńbẹ̀. Bí Nàìjíríà ṣe dà yìí, Yorùbá nation lọ́wọ́ ń bẹ. Now, ẹ ti ṣe ètò, ẹ bá wa share, ẹ bá wa jù sí gbòòrò, ẹ bá wa share náà, ẹ bá wa fi comment sílẹ̀, ẹ bá wa share, ẹ bá wa fi comment sílẹ̀. Ẹni tó bá jẹ́ nígbà àkọ́kọ́, ẹ bá wa subscribe so that gbogbo nǹkan tó bá wá ń lọ, tó bá kàn wá lọ, ẹni tó bá fẹ́ ju anything tẹ́ bá fẹ́ jẹ́ ká sọ̀rọ̀ lórí fún mi. WhatsApp number mi ti wà ń bẹ̀ báyìí sí, ẹ máa jù sí. Mo lè dúpẹ́ lọ́wọ́ àwọn tẹ́ máa ń jù sí mi wípé ká sọ̀rọ̀ lé lórí. Ọlọ́run ò ní ṣe yín ní ẹ̀yìn nìkan. God bless you. Now, wọ́n ní gbogbo wa la lọ́wọ́ ń bẹ̀. Ẹ̀yin tẹ́ bá lọ́wọ́ ń bẹ̀, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ bá mi type ẹ̀ síbẹ̀. Ẹ̀yin tí ẹ bá lọ́wọ́ ń bẹ̀, ẹ bá wa type ẹ̀ síbẹ̀. Bọ̀ ẹ̀yin tí ẹ lọ́wọ́ ń bẹ̀, ní ọwọ́ mi rè lókè, ọmọ ni máa fi gbé. Pẹ́yìn ò lọ́wọ́ ń bẹ̀, ẹ bá mi fi sínú comment section. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ bá mi fi sínú, kó tiẹ̀ jẹ́ yẹn lásán lè ṣe, ẹ bá mi fi sínú comment section pé ẹ lọ́wọ́ ń bẹ̀ o. Chief Sunday Igboho ò dẹ̀ lọ́wọ́ ń bẹ̀ torí àwọn apariwo ake àyàn ẹni ó ṣáà máa dá ní ṣá òun leléyìí ẹ̀yin wọn Nàìjíríà. How market àwọn wọn Nàìjíríà. Now, hand in it. And I just hope when the rain starts to beat us, we don't complain. Look at these people that are supposed to represent the people. Look at what they are. They are the ones too that receive gifts. They receive prayers in their email address. May God forgive us. Prayer. Oh my God. No. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Brother mi, ìyá mi, bàbá mi, ẹ̀gbọ́n mi àti àbúrò mi. Now, ó kọjá bẹ́ẹ̀ o, gbogbo wa la lọ́wọ́ ń bẹ̀, àwa ò lọ́wọ́ ń bẹ̀. Ẹ jẹ́ ká fi eléyìí máa ṣe ẹ jẹ́ kí n lọ gbélé wa. Kẹ́gbó nǹkan tó ṣẹlẹ̀ ní ìgbà ayé bàbá búbù. Nígbà ayé bàbá búbù nìyẹn o. Kẹ́tù wá wo nǹkan tó ń ṣẹlẹ̀ ń sìn. Àlọ́ ti wọlẹ̀. Rufai wá ń sọ, although Rufai náà sọnà, òun máa ń sòótọ́ ọ̀rọ̀ ọ̀nà torí ẹ̀ ló ṣe máa ń gba award. Bó ó kàn jẹ́ wípé irú iṣẹ́ tán ṣe, àwọn náà mọ̀ òótọ́, wọ́n mọ̀ òótọ́ wípé kò lè ṣeé ṣe, kò possible. Ọ̀rọ̀ wípé ànífẹ̀ẹ́ bàbá wa kọ́ lélẹ̀ tàbí wọ́n ti bà nǹkan jẹ́, nǹkan ti bàjẹ́ gan 20 years before kí bàbá wa wá lọ́kàn gan kó tó dé. Ẹgbọ́n nǹkan tí Adétóun tó sọ, ó ní mission yín ni wípé ẹ ṣàfẹ́ débẹ̀, ẹ fẹ́ nínú rẹ́kọ̀dì yẹn ni. That means care, you don't care. Ní woman feelings lára. Ẹ kò fẹ́ lọ ní rẹ́kọ̀dì yẹn ni, and that's all wípé nǹkan tẹ́ fẹ́ ṣe nìyẹn. It's not pé bóyá ẹ fẹ́ lọ síbẹ̀ torí pé ẹ ti mọ̀ pé ó ti bàjẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀. You know, so it's really Hello again. Now let's take you to Nigeria, where more and more people are said to be living in severe poverty. Recent data from the National Bureau of Statistics of Nigeria shows that more than 133 million Nigerians are suffering from multidimensional poverty. That's about 63% of the country's population. Meanwhile, the number of youth engaging in drug and substance abuse has surpassed 10.5 million mark. Well, let's discuss these issues now with our Nigerian correspondent, Tessem Akende, joining us from Jos. Tessem. Now, nǹkan tó ṣẹlẹ̀ ń bẹ̀ ni wípé nígbà Buhari nìyẹn, nígbà tí bàbá Buhari nìyẹn, ìyẹn ló worst ibẹ̀ yẹn wá wo nǹkan tó tún ti bàjẹ́ kó tó di pé bàbá gbùgbọ́n débẹ̀. Ṣé mọ̀ wípé nígbà kó tó di wípé ọ̀rọ̀ wípé búbù fẹ́ lọ, wọ́n change owó, wọ́n change owó títí tí bá ṣe wà yìí, ṣé mọ̀ pé òun nìkan ti bàjẹ́ ní Nàìjíríà. Àwọn tó jẹ́ wípé wọ́n ń rí owó mú lọ sẹ́nu tí ọ̀rọ̀ wípé wọ́n lọ short.
nǹkan kan tèmi mọ̀ ní wípé either now or later Yorùbá nation, Biafra nation, Nàìjíríà torí mẹ́ta ni wa, àwọn kan náà jẹ́ Nàìjíríà, àwa ará Nàìjíríà la jẹ́. Ká pín òun gangan òun la lè fi mórí bọ́. Bóyá nísìnyí o tàbí later tàbí lọ́jọ́ iwájú, òun làwa ń ṣe sílẹ̀, àṣélẹ̀ làwọn là bọ̀ wá bá. Àṣesílẹ̀ tá dẹ̀ ń sọ is not pé bóyá òun ṣe sílẹ̀ torí pé o fẹ́ lọ mú post kan bẹ̀. Bọ̀ òun ṣe sílẹ̀ torí wípé kí ni ìwọ náà lè jíṣẹ́ fọ́lọ́run wípé o ṣe láyé. Ó yàtọ̀ sí pé àwọn kan tó máa ní ẹ̀sìn mi ní kí n má bájọba jà. Ìjọba tó bá ṣe dáadáa, ẹ̀yin tẹ́ sọ bẹ́ẹ̀ gan pàápàá gan ilé ayé gan ò dùn mọ́ yín, kò dùn mọ́ àwọn ọmọ yín gan nínú. Tá bá tiẹ̀ wá lẹ́sìn sọ bẹ́ẹ̀ ẹ̀sìn yẹn gangan kí lẹ̀sìn wá ṣe fún wa? Okay, ẹ má jẹ́ ká bájọba jà. Okay, ẹ̀yin ẹlẹ́sìn yẹn ń gbà yín, ẹ wá gbèjà wa, ẹ come in with something good pẹ̀lú aráàlú. Kí lẹ fẹ́ fi help aráàlú ń sẹ́yìn? Ẹ come with something good, with something nice. Now, brother mi, ìyá mi àti bàbá mi, ẹ̀gbọ́n mi àti àbúrò mi, gẹ́gẹ́ bí mo ṣe promise pé mi ò fẹ́ jẹ́ kí fídíò kó máa gùn jù, so that ẹ lè bá wa pín, ẹ lè bá wa share. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Gbogbo ẹ̀yin tí ẹ fẹ́ bá wa dá sí ọ̀rọ̀ charity wa, ẹ má gbàgbé láti bá wa dá sí. Ẹ jẹ́ ká tún rán ara wa létí lẹ́ẹ̀kan sí. Tẹ́ bá nídìí nọ́mbà mi, èmi gangan tẹ́ ń rí yìí, èmi ọmọ yín àbúrò yín, èmi ni Ọlọ́run lò láti lè jẹ́. A dẹ̀ ti ń bá bọ̀ nísìnyí ọdún keje la wà yìí. Tẹ́ bá lọ wo most video mi, kò sí fídíò mi tẹ́ bá máa wò, nǹkan tó ń scroll nísàlẹ̀ ó wà ń bẹ̀ all the time. Kò ń ṣe pé bóyá àwọn tó dẹ̀ mọ̀ tẹ́ bá ti ẹ lọ wo àwọn videos, ẹ lè wo fídíò mi 50 kẹ́ má rèé nínú ẹ̀. Tẹ́ understand? But mo ti rí wípé a gbọ́dọ̀ fi kánlẹ̀ fún kan, ṣó ti yé yín sìn. Ẹ jẹ́ ká jọ fọwọ́sowọ́pọ̀ gẹ́gẹ́ bí mo ṣe sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ jẹ́ ká tún lọ wo àwọn nǹkan tí àti tọ́lọ́run ti tara wa gbé ṣe. Tẹ́ bá wo àwọn videos yẹn dáadáa, ẹ máa rí àwọn pictures mi ní a lot of places níbẹ̀. Gẹ́gẹ́ bí mo máa ń sọ, kò sígbà tí especially ọ̀rọ̀ hospital yẹn, ó máa ń jẹ mí lógún gan tí n bá lọ sí Nàìjíríà. Kó jẹ́ yẹn lásán gan. Àti ọ̀rọ̀ àwọn ọmọ, báwo làwọn ọmọ ṣe lè ní ìgbésí ayé rọrùn lọ́jọ́ iwájú, àwọn kéékèèké, ṣé ẹ understand? Tó bá jẹ́ yẹn lásán gan báyìí, ìdùnnú ló jẹ́ fún mi. Torí tó bá dé hospital, owó tí ò tówó, wàá dẹ̀ omi á máa jábọ́ lójú ẹ̀. O lè dé hospital ń gbà mí báyìí kó béèlì èèyàn 20 torí pé prison wà nínú àwọn hospital tẹ́ máa ń rí yẹn. Ẹ̀yin tẹ́ bá wo fídíò mi dáadáa, ẹ máa rí pé kó tó di pé mo tún padà lọ ṣe jíǹgò ìwọ̀n, ẹ máa rí pé máa ń sọ ní gbogbo ìgbà. Ẹ lè máa rí àwọn nǹkan ibi tí wọ́n ti rí àwọn videos mi yẹn náà bẹ̀ yẹn wípé àwọn ibi tí mo máa ń sábà láti lọ nìyẹn. Ọlọ́run á gbàdúrà wa, Ọlọ́run ní dójú àdúrà tiwa, brother mi àti sister mi. Inú mi máa dùn gan ni tí a bá lè tún jọ gbé ọ̀rọ̀ charity, ká tún jọ gbé lárugẹ, ká tún jọ gbé dìde, ká tún jọ ran àwọn èèyàn lọ́wọ́. Ọmọdọ́mọ wa kò ní gbígbá bára ní agbára lọ́wọ́ Ọlọ́run. Zabi Lifesaver Foundation àánú lolúwa fi rán wa, a fi ń sọpẹ́ fọ́lọ́run ọba àwa ẹ̀dá tó ń jẹ́ ká nípa rere láyé àwọn ènìyàn. Tá a sì ń sọpẹ́ pàtàkì fẹ́yìn olólùfẹ́ wa gbogbo tẹ́ ń bá wa dá sí ètò ìrànlọ́wọ́ yìí lọ́nà kan àbí kejì. Lóòótọ́ ẹ̀yin gan-an lèjìká tí ò jẹ́ kọ́rùn ò jábọ́. Lórí ìkànnì Zabi Lifesaver Foundation, àkàìmọye ènìyàn lọ́lọ́run ti fọwọ́ tọ̀ nípa wípé ká mú lára bíntín tọ́lọ́run fún wa fi ṣàánú àwọn ènìyàn bíi tiwa tó kù díẹ̀ fún káàtó láwùjọ, láì fi tẹ̀sìn, ẹ̀yà, èdè tàbáwọ̀ sí rárá. Ṣé ẹ rí i bọ́lọ́run ṣe ń lò wáyé lórí ìkànnì Zabi Lifesaver Foundation? Tá à ń fúnni níṣẹ́ gbalé fúnni lóúnjẹ, tá à ń sanwó ilé ìwé àwọn ọmọ aláìlóbìí gbogbo, tòun tàwọn tó yẹ díẹ̀ fún fòbí wọn láti sanwó ilé ìwé wọn, láì mọye ìgbà láti yọjú gbẹ́bùn lọ fáwọn ènìyàn tó wà láhàámọ́ tó lóyìnbó ń pè ní correctional center àti ilé aláìlóbìí láti fìfẹ́ hàn fún wọn. Lọ́pọ̀ ìgbà tá a bá lọ sílé ìwòsàn fún àbẹ̀wò àti pé ká gba àwọn ènìyàn tó ti parí ètò ìwòsàn láì rówó san sílẹ̀, àánú àṣewá lọ́pọ̀ nítorí iyebíye nǹkan tí à ń rí lóhùn, àti wípé ọ̀pọ̀ èèyàn tó wà nílé ìwòsàn tó ti parí ètò ìwòsàn tí ò rówó san, léyìí tágbára wa ò lè ká gbogbo ẹ̀. Gbogbo olólùfẹ́ wa, a kí yín lẹ́ẹ̀kan sí wípé ẹ ṣé. Gẹ́gẹ́ bí èrò wa ní Zabi Foundation àti àmọ̀ràn ẹ̀yin olólùfẹ́ wa gbogbo, pé
pé kíyìn rere ètò yìí túnbọ̀ gbòòrò sí i kọ́wọ́jà wa túnbọ̀ sùn síwájú sí i àfi wá nà ń bẹ̀ fún gbogbo aráyé pàápàá jùlọ ẹ̀yin ẹlẹ́yinjú àánú gbogbo àwọn tó lẹ́mìí àti fúnni mọ́wẹ́yìn kẹ́yìn náà bá wa dá sí ọ̀rọ̀ yìí kí a tún lè túnbọ̀ mú ọ̀gọ̀rọ̀ àwọn ènìyàn kúrò nínú ìṣẹ́ òun òsì fún ìbéèrè àti ìrànwọ́ tòun tàlàyé tẹ́ ẹ bá ní tó bá sì ṣe pé yín náà fẹ́ jẹ́ ká yọjú sáwọn èèyàn yín fún àánú ni tàbí ìrànwọ́ kan òun ìkejì ẹ kàn sí wa lọ́fíìsì wa nọ́mbà 6 Primal Street Sábó Ṣàgámù Ògùn State bákan náà ni ẹ lè fi ohunkóhun tẹ́ ẹ bá fẹ́ fi ran àwọn èèyàn lọ́wọ́ sínú àsùnwọ̀n yìí níbikíbi tẹ́ ẹ bá wà jákèjádò àgbáyé account number 579-868-6013 account name Zabi Life Saver Foundation Bank FCMB ẹ lè pe èyíkéyìí àwọn aṣojú wa nílé +234-812-575-4494 tàbí kẹ́ pè Dr. Zabi gan sórí WhatsApp number wọn +44-744-071-5542 ní Zabi Life Saver Foundation ètò ìrànlọ́wọ́ ló jẹ́ wá lógún. tó bá ṣẹlẹ̀ ní tó bá ṣẹlẹ̀ ẹ̀já gbọ́ ní Ṣàbólà Sons tiwa kò ní ṣòro. Ṣàbólà Sons Nigeria Limited káròyìn èèyàn tó ká bá bẹ́ẹ̀ mú gbà. Bọ́rọ̀ bá dọ̀rọ̀ ilẹ̀ àti ilé tó já sí pé ẹ bá fẹ́ talẹ̀ ralẹ̀ tàbí ẹ fẹ́ ralé talé. Ká bá ní kọ́lé gbalé tó dáa fún ni. Ní gbogbo Ìjẹ̀bú Òde àti ìpínlẹ̀ Ògùn pátápátá. Ṣàbólà Sons Nigeria Limited. Gẹ́gẹ́dẹ́ ẹgbà bẹ́ẹ̀. Yàtọ̀ fún pé wọ́n ti fọkàn tán finú tọ́jú olódodo níbi iṣẹ́ wọn. Ilé-iṣẹ́ wọn ti níwèé àti òǹtẹ̀jọba tó pé. Wọ́n yàtọ̀ fún àwọn gbàrọ̀gùdù estate and properties tí ò lóǹtẹ̀jọba. Ṣàbólà Sons Nigeria Limited. Wọ́n wà fún gbogbo ènìyàn pátápátá. Lẹ́yìn tó fi jẹ́ wípé wọ́n ní àwọn ilé ńláńlá àti àwọn ilẹ̀ ńlá bíi mansion, duplex, plaza, complex lóníranran. Bẹ́ẹ̀ sì ni wọ́n ti ní àwọn bungalow, flat. Lẹ́yìn tó wẹ̀ ògara rárá. 5 bedroom flat, 4 bedroom flat, 3 bedroom flat, 2 bedroom flat tàbí self-contained. Tó bá wá ṣe nípa ọ̀rọ̀ ilẹ̀. Ṣàbólà Sons Nigeria Limited. Wọ́n nílẹ̀ industrial, commercial àti residential land. Ó sì acres tàbí plot by plot lẹ́fẹ́. Ẹ kàn sí wọn lónìí lọ́fíìsì wọn. 32 Dagon Street Ìjẹ̀bú Òde tàbí number 9 Adesinbo Street off Monipa Road Ìjẹ̀bú Òde Ògùn State Nigeria. Ẹ lè fàtẹ̀jíṣẹ́ sọwọ́ sí wọn lórí ímeèlì wọn sabolawood08059@gmail.com. ẹ̀lú wọn ní +234-805-217-1294 tàbí +234-903-681-5871. kí n tó gbàgbé fáfàní àwọn tó wà lókè òkun Ṣàbólà Sons Nigeria Limited. wọ́n bá ní ralẹ̀ wọ́n sì ń bá ní kọ́lé pẹ̀lú òótọ́ ọnú láìsó nílé ń bẹ̀. Ṣàbólà Sons Nigeria Limited. àwọn ní bàbá tọ́rọ̀ bá dọ̀rọ̀ ilẹ̀ tàbí ká bá ní kọ́lé. You're welcome. Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabi's Talk Show.